ká tó àti ṣe so much work lénìí. Máa kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káalẹ́ o. Ṣé dáadáa ni abálé. Mo kí gbogbo ẹ̀yin viewers wa. My brothers and sisters, I think ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní àti tún fi gbọ́ wa lálẹ́. Ẹ jẹ́ ká kọ́ tún sọ̀rọ̀ briefly náà ni. Ká kọ́ sọ̀rọ̀ wa briefly. Mo kí gbogbo wa pé ṣé dáadáa ni báyìí ní ọjọ́ ajé tó jẹ́ Monday. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a very good evening and welcome. As we always say, we have a lot of work to do. My brothers and sisters, when it comes to our campaign and our right to self-determination. A ní pẹ́ lórí ètò yìí torí pé a ti ṣe so much already ní ọ̀sán yìí. Ká kọ́ catch up briefly kó tó di pé a máa lọ sí bed ká tó lọ sùn. Fáǹfààní àwọn tí wọ́n ráyè gbádùn broadcast wa tí a ṣe ní Carnival. We were having a lot of technical glitch with the network. So kò jẹ́ ká rí as much ṣe ní Carnival. So we just spent maybe about an hour. Ká kọ́ fi catch up ni. Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin èèyàn wa. Àdẹ̀kù àkúsìmí ọjọ́ àná tá fi bọ́ sí èní. Ṣé láfíà la bá gbogbo wa? As we continue our quest, it's only one thing làwa máa ń béèrè fún lórí platform wa, the right to self-determination. So right yẹn náà ni a tún béèrè báyìí o, àní kan mi tá ń béèrè. Mo wá fẹ́ kí gbogbo akákọ̀ wo Carnival tí a lọ ṣe ní London. Fáǹfààní àwọn tí wọ́n tẹ̀lé Carnival yẹn. Àwọn tó tẹ̀lé program yẹn ni o, kò ṣe gbogbo èèyàn ló follow ẹ̀. Kí lẹ̀yin rí sí Carnival yẹn? Fáǹfààní ẹ̀yin tẹ́ ti rí àwọn videos tá ṣe lórí ẹ̀. Kí ni ìtẹ́yìn lè sọ sí? So mo kàn fẹ́ ká kọ́ review Nothing New Carnival yẹn. Ká lè wo ẹ̀kọ́ wo la lè kọ́ra wa látàrẹ̀. Ẹ jẹ́ n yọ ilé kúrò, iPod yẹn wà lókè gbọ̀nsẹ̀. Kó tó di pé a máa lọ sí bed lọ sùn. Kí ni ẹ̀yin rí sí Carnival yẹn? Fáǹfààní ẹ̀yin tí ẹ láǹfààní àti máa tẹ̀lé Carnival yẹn lọ́dọọdún. Kí la lè sọ lórí ẹ̀? Ká kọ́ fi ṣe analysis kékeré. Òun mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Torí pé olúkálùkù ló ní ọ̀nà tí a máa fi ń wo nǹkan. So ẹ̀yin tí ẹ láǹfààní àti tẹ̀lé wa nínú ìrìn àjò Carnival yẹn. Kí lẹ̀yin rí sí Carnival yẹn? I'm talking about the Notting Hill Carnival. Kí ni views yín lórí? So torí pé tá bá wo reason tó ṣe dá Carnival yẹn sílẹ̀, èyí tó ṣe lénìí ní number 55. Ó dẹ̀ ti tọ́jọ́ mẹ́ta tí Carnival yẹn ti wà. So kò ń ṣe pé it's a new thing. Olúkálùkù máa ní different view lé lórí. But tèmi kàn fi béèrè ni pé kí ni nǹkan tẹ̀yin rí sí?
ìyẹn carnival tí a lọ ṣe ní London lénìí. I met few people, àwọn tí mo mọ̀ àtàwọn tá a mọ̀, at least we met a couple of people that are interesting people there. So when we talk about the carnival, what is our own view lé lórí ìyẹn Notting Hill Carnival yẹn? So carnival yẹn ti wá, ó ti lọ báyìí, ó tún di next year, but every year ni wọ́n add the value, and it seems that from what I was told by somebody tí mo pàdé lórí bus on my way to the carnival, ìyá yẹn sọ background into fa carnival yẹn, it's got to do with racism in UK that led to the carnival tí ẹ rí yẹn tó ṣẹlẹ̀ ní London. So when we talk about the Notting Hill Carnival, it's one of the way to continue to tell the world, fáwọn tí ó jẹ́ Caribbean, a lot of them were brought to this country during the Windrush. Today, just like báwa náà ṣe ń struggle, àwọn náà ń struggle, ìyẹn àwọn Caribbean yẹn. Ẹ̀rí pé àwọn lọ́pọ̀ jù nínú carnival yẹn, gbogbo island wọn, from Antigua, Barbados, Jamaica, so many of them were represented today. Plus few other, around Brazilians náà níbẹ̀. So, but I think the majority of the people there are from West Indies, if we want to put it that way. So West Indies yẹn ló pọ̀ jù nínú carnival yẹn. So the question tonight is, part of the culture and the heritage òun ni wọ́n preserve yẹn, especially for the future generation. Jọ̀rọ̀ àwọn tó dá sílẹ̀ ní 55 years ago, wọ́n ti dàgbà. Wọ́n ní that kind of strength, but wọ́n gbọ́dọ̀ guide the future and the next generation. So táwọn èèyàn bá rò pé àwọn kan máa wà níbì kan forever, it's just a matter of time. So gbogbo ojú táwọn kan fi ń wo Nàìjíríà bí ìgbà tí àwọn tó wà níbẹ̀ ọmọ wà níbẹ̀ forever, they're not gonna be there forever. They'll only be there for a very limited time. Olúkálùkù dẹ̀ máa ṣe tiẹ̀, á lọ. Let me pé kò sí sound. There is sound. Ní kò sí sound lórí Facebook. Bí aláti ọ̀dọ̀ ti yín, sound wà. I'm sure there is sound on the Facebook. So, àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Gbogbo wa pátápátá, bí a ṣe like ilé ayé yìí tó, ó máa ní full stop at some point. So for those that are saying àwọn ò fẹ́ Nigeria, àwọn ò fẹ́ Yorùbá country, Yorùbá sovereignty, pé Nigeria làwọn fẹ́, eventually Nigeria will get to a full stop pẹ̀lú àwọn tó ń run ẹ̀. And that will literally mean that our new set of people, they will take over. Tá a bá fi full stop sí nísìn. And that is the reason why some of us cannot look back. Especially àwa tí a ti accept pé that is the only way we can continue to bring
awareness to our people. Àwọn tó dá carnival yẹn sílẹ̀ wọ́n ní purpose tó fi dá sílẹ̀, but this time around wọ́n ti change the narrative mọ́ wọn lọ́wọ́ because wọ́n nítorí àwọn òyìnbó tó wà racist níjọ́ náà lọ́hùn. Torí ẹ̀ lọ ṣe dá carnival yẹn sílẹ̀. All right. Hi, Daddy. So, how are you? Yeah. Àbọ̀rọ̀ mo yẹ yín nísìn, ìmọ̀ reason tí kò ṣe sí sound nínú kìíní ń bọ̀. So, I'm a bit okay. Yeah, connect a little more, so hopefully maybe it will make some kind of difference. Àbí nǹkan tí mo sọ yẹ yín nísìn, ìdí tí wọ́n ṣe dá carnival yẹn sílẹ̀, ẹlòmíì gan mọ̀, ẹlòmíì kan lọ ń jó ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ reason tó ṣe dá carnival yẹn sílẹ̀. Not many people know the reason why the carnival is held every bank holiday. Ẹ check bí a sound yẹn tí ó ti wà okay nísìn. Àbí nǹkan tí mo sọ yẹ yín nísìn. All right. Still seems that there is a problem somewhere. Nínú Facebook ni. Àwọn èèyàn gbọ́ nǹkan tí mò ń sọ lórí Facebook, so I need to check where the problem is. So, where is my audio? Mobility problem here to our one. You need to restart to install updates. Select a time to restart. I might say restart. All right, let me end this and then come back. Don't know what is going on with that. So, Bishen Solo, 55 years ago, the journey of that carnival started. Tell me, àwọn tó dálẹ̀ ní 55 years ago. Tí wọ́n bá wà consistent, tó bá jẹ́ pé wọ́n give up. Ṣé feel pé generation tí ó bá carnival yẹn nísìn ó máa bá. Ìbéèrè ni o. Tẹ̀sí sound gan nínú mixer lára mi. Okay, why is there no sound? Mic me over on rara. So there's a problem somewhere. All right, let me restart the system. Because the sound gone on, update and restart. So, I've been continuing so you 55 years ago, the journey of that carnival, 55 years ago will be year one imagine in terms of mass, about a calculator. 55 years ago. How many years ago was that? Or how long was that? Year would be 55 years ago. So taba minus 2003 or minus 55. How many years ago is that? Ẹ wo gbogbo àwọn young generation tó bá carnival yẹn. Tó bá yẹ pé nígbà tó fi dá carnival yẹn sílẹ̀ for the purpose tó ní wọ́n fi dá sílẹ̀ anyway. Torí wọ́n náà ti change the purpose anyway, so but at least it is still in existence. Ó ṣì ń go ahead, ó ṣì ń go on. Tó bá jẹ́ pé àwọn tí wọ́n dá sílẹ̀ yẹn táwọn kan ní ẹ báyìí ká bẹ̀rẹ̀ ṣáwọn èèyàn máa gbàgbọ́ òkè ó dà pé audio mi ti better nísìn. Kò mix ẹ̀ láàrin àti pick. So I'll start the Facebook again. 1968 wàá ṣeré ẹ̀gbọ́n mi Waris Jinadu. So 1968 ni wọ́n dá carnival yẹn sílẹ̀. Now, ṣé mọ̀ pé nígbà tó bá fi dá sílẹ̀, àwọn kan máa disagree pẹ̀lú wọn. How many people think that?
pé àwọn kan máa disagree pé irọ́ o ẹ má yẹ ká ṣe o àwọn òyìnbó yóò nígbà o ṣọ́ máa accept pé ká ṣe carnival ní London because ní 1968 can you help me to plug this má bínú. As at 1968 there was a lot of racism in UK. I mean ó ṣì wà títí di wákàtí anyway. Thanks so much. 1968 ni wọ́n dá carnival yẹn sílẹ̀. But the question is, not everybody will agree nígbà tó fi dá sílẹ̀. Just like bá ṣe ń ṣe campaign fún Yorùbá nation. Kò ń ṣe gbogbo èèyàn ló agree pẹ̀lú wa náà. Kò ń ṣe gbogbo èèyàn ló agree pẹ̀lú wa. Koiki Media live review of the Notting Hill Carnival London 2023 28 August. Àbí nǹkan tí mo sọ ṣé kò make sense. Ní 1968 àwọn kan máa wà láàárín wọn tó máa disagree pé no tá bá bẹ̀rẹ̀ kínní ṣáwọn èèyàn máa accept it. But today the carnival has become one of the biggest carnival in Europe. Not in the world, because Rio Carnival is one of the biggest, or if not the biggest. But lẹ́ni nísìn, báwa náà ṣe ń campaign pé a fẹ́ Yorùbá nation, a fẹ́ Yorùbá country. Àwọn kan ní no, kò ń ṣe tó yẹ ká béèrè fún nísìn nìyẹn. So nítorí pé àwọn kan sọ pé no yẹn nísìn, that literally means that we must not do Yoruba nation, or we must not campaign for Yoruba nation. Bó ṣe wọn àwọn kan lọ́kàn nìyẹn pé I can waste time ara wa. I hear people tell me that we are wasting our time. Pé kò lè pé nǹkan tá à ń fẹ́ yẹn kò achievable, kò lè possible, because níbi tí àwọn ní understanding dé nìyẹn. So they will tell you that intention yẹn forget ẹ jàre kò lè work out. Kò lè work out lẹ́nu wọn nítorí pé ibi táwọn rí mọ́ nìyẹn. And can we blame them? You cannot blame them, because understanding wọn ó yàtọ̀ sí understanding tọ̀dọ̀ tiwa. I spent about nothing less than 6 hours ní carnival, and I was looking at different oríṣiríṣi nǹkan kan wá sí mi lọ́kàn. I was looking at different things. But the point of what I want us to just focus on, because ní pẹ́ púpọ̀ lórí program ìlálẹ̀, is to ask the question that táwọn tí wọ́n dá sílẹ̀ ní 1968 tó bá jẹ́ pé wọ́n make effort, ó lè jẹ́ kódà ó lè jẹ́ gbogbo àwọn tó dá sílẹ̀ wọ́n lè má tó 200, but effort wọn lé ní nísìn òun ló fi di tí gbogbo èèyàn rí ní gbogbo àgbáyé. At least nothing less than 2 million people ló wá fún event yẹn for 2 days. Wọ́n ṣe lánàá, táwọn ọmọ kéékèèké lánàá, àgbàlagbà ló ní tèní. Nothing less than 2 million people attended that carnival. Mo rá àwọn tó yẹ pé wọ́n ṣe travel dé láti outside London, àtàwọn tó travel láti other countries wá fún carnival yẹn, especially àwọn tó wà ní Europe. So mo wá ń bi ìwọ náà nísìn pé ìwọ náà tó máa ń sọ pé Yorùbá nation yẹn ká sọjú nù kò lè work out, is because understanding ẹni pé kò lè work. Torí o rí pé a nídi àwọn èèyàn ńláńláńlá tó gbọ́dọ̀ dá sí. So tó bá dẹ̀ ti dá sí yẹn, it will be a setback for us. And my question is, are you sure about that? So, and this is where we have some kind of, clash láàrin ara wa.
55 years now. That carnival is still going nítorí pé àwọn kan fi sílẹ̀. Kí ni àwọn àgbàlagbà wá fẹ́ fi sílẹ̀ fáwa nílẹ̀ Yorùbá lénìí? Most of them are getting very old. Kọ́lọ́n jẹ́ kó túbọ̀ dàgbà dáadáa. Some of them are becoming very tired. Àgbà ti dé. Without mentioning their names, I'm sure a lot of you knows àwọn tá à ń sọ yìí nílẹ̀ Yorùbá lénìí. But at the end of the day, most of them ṣẹgbọ́n kan tí Tinubu sọ nínú bíbá ó ní Nigerians are undergoing hardships for their unborn generation to enjoy prosperity. That's the article tí mo kọ rí nísìn nínú People's Gazette. Unbelievable. Má ṣe o. Ara àwọn tá à ń sọ náà nìyẹn. While the carnival tí wọ́n ṣe lénìí, ìdí tó ṣe wà sustainable títí di wákàtí òun ni pé àwọn kan dúró pé sẹ́ kíní gbọ́dọ̀ máa continue lọ́dọọdún. Bọ̀ lénìí nísìn ọmọ Yorùbá gan ó ń àtàkà wá pé ìta ń fẹ́ yẹn kí la need ẹ̀ fún nígbà tá a ti wà nínú Nàìjíríà. The kí ni essence ta ní a fẹ́ gba Yorùbá nation nígbà tá a ti ní Nigerian country. But understanding tí wọ́n ní pé Nigerian country yẹn ó pé wa, ara ẹ̀ náà ni Tinubu fi sọ nísìn pé àwa Nigerians à ń jìyà nísìn nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ tí a fẹ́ bí, àwọn ọmọ tí a ti bí, unborn generation. Ìwọ náà béèrè lọ́wọ́ rẹ, ṣèbí nǹkan tó sọ fáwa náà nìyẹn kó tó di pé wọ́n bí wa, àbí kó tó sọ fáwọn parents wa pé tí a fi ń ṣe Nàìjíríà nísìnyí o torí àwọn ọmọ, ìtorí ọjọ́ ọ̀la. I mean, I am in my 40s. À ń ṣọmọ kékeré mọ́ náà. Àwọn ọmọ 20s lè ń rí yẹn. Majority àwọn tẹ̀ ń rí ní carnival yẹn. Some of them are not up to. They're very young chap. I'm talking about that generation. Because àwọn gangan lọ ní carnival yẹn nísìn kò ń ṣàwọ̀ àgbàlagbà tá ti dàbí bàbá arúgbó síbẹ̀ tá lọ síbẹ̀. Àwọn ọmọ kéékèèké yẹn at least ọmọ tó wà níbẹ̀ tó bá jẹ́ 20 tọ́lọ̀ bá fún lálàáfíà tó fún lẹ́mìí gúngùn tó fèmí náà lálàáfíà tó fèmí náà lẹ́mìí gúngùn. In another 20 years èmi máa ti pé 60. In another 20 òun ṣẹ̀ máa pé 40. That means pé àwọn lè sustain ẹ̀ for another 20 years. Tẹ́mi bá tẹ̀ ń sọ pé ọmọ mo lè ṣe wàhálà carnival jàre. I'm sure pé àwọn ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́tí lọ carnival rí. Ẹ kàn máa pa ọ̀nkú mi kan pè mí lálẹ́. Wọ́n náà tẹ̀ rántí pé wọ́n ṣe carnival mọ̀. Àfìgbà táwọn rí fídíò mi. UK ń bẹ̀ lọ́wọ́. I'm sure pé at some point nígbà tó ti wá London tó ti wà London wá ti lọ rú carnival yẹn rí. But àwọn ò rántí mọ́ nítorí pé wọ́n ti ní other commitment, especially ẹni tó bá ti ní family. But àwọn ọmọ kéékèèké tẹ̀ ń rí yẹn àwọn ò ní family wọ́n yẹn enjoy life wọn. Àwọn ọmọ kéékèèké tẹ̀ ń rí nínú fídíò yẹn as far as they're concerned they're enjoying their life. Kódà wọ́n bá máa lọ sí school, wọ́n bá lọ kàwé, wọ́n bá máa kàwé, wọ́n bá jẹ́ pé wọ́n lọ ṣe apprentice, kódà bó jẹ́ pé wọ́n lọ ṣiṣẹ́ àbọ̀ fẹ́ ṣe business nínú system tó ń gbé níbí báyìí o tó bá ti kọjá àyè ara wọn they can live a better life. But wọ́n máa make sure pé wọ́n maintain carnival yẹn. Wọ́n máa make sure pé costume tí àwọn òbí wọn bọ́ sí wọn lọ́rùn wọ́n máa make sure pé wọ́n wọkọ̀. Ẹlòmíì ẹ̀yin lẹ́kan rí wọn pé ìwòwò làwọn ọmọ yìí wà. No, as far as they're concerned in táwọn parents wọn bọ́ sí wọn lọ́rùn nìyẹn. In tó ń pè ní culture tí wọ́n tó bọ́ sí wọn lọ́rùn nìyẹn. Àwọn costume tẹ rí yẹn rí pé they almost they look very beautiful. Tí wọ́n náà bá dẹ̀ ti kọjá àyà rẹ̀ you can only look, don't touch. Kọ́ bá lọ touch wọn it could be a sexual harassment.
At least I was there for 6 hours. I took pictures, a lot of pictures. I'm sure you've seen some of the pictures. Àwọn míì lọ́wọ́ bá wa ìkọ̀sán kú mi ẹni Mr. Koiki àwọn rí ẹ tí àwọn ọmọge ti fọwọ́ kọ ẹ lọ́rùn lọ o. Mo ní bẹ́ẹ̀ ni. Àwọn ọ̀dọ́jọ́ ọ̀la nìyẹn. But ẹ̀yin tẹ́ wà ní 20s ní Nàìjíríà léde nísìn. President Bola Tinubu ní Nigeria, èmi kúkú kọ́ mo sọ, ó wà nínú Gazette 6 hours ago. Nigerians are undergoing hardship. Ẹ̀yin Nàìjíríà, ìdí tí ẹ ṣe ń fara gba ìyà nísìn, òun ni pé kí àwọn ọmọ tí wọ́n máa bí lọ́jọ́ ọ̀la lè jẹ ìgbádùn. Ẹ̀rí pọ́rọ̀ yẹn lágbára díẹ̀. Tinubu tó ti wà, mo sọ fún yín pé by the time tí Tinubu bá máa fi parí tenure tó bá ṣọdún mẹ́jọ, Tinubu will be 87. So kílẹ̀ expect pé kí Tinubu máa sọ tẹ́lẹ̀, especially ẹni tó ní òun ò fẹ́ Nàìjíríà mọ́, ó ti wá di pé ó fẹ́ Nàìjíríà. Yẹ̀rí pọ́rọ̀ yẹn ò make sense because Tinubu sọ fún wa at some point pé òun ò fẹ́ Nàìjíríà. Wà lọ́wọ́ mi náà, mo fi tó wà somewhere there, mo fi tí mo fi sí ṣé àwọn òkú wà níbi kan bẹ́ẹ̀, ó ṣàṣọ àdèlè evidence ẹ̀ àbí gbogbo yín ti gbàgbé ni pé Tinubu sọ pé I do not believe in one Nigeria, but nísìnyí òun náà ti ń jẹ́ tọ̀ìtọ̀ì tí wà nínú presidential palace, so ó gbọ́dọ̀ believe in one Nigeria nísìnyí. So ẹ gbọ́dọ̀ expect kí Tinubu tún jáde nísìnyí kó sọ fún yín pé èyí tóun sọ nígbà yẹn o, ṣé the same Tinubu tó sọ bẹ́ẹ̀ nígbà tó ń sọ yẹn, kí lẹ rò pé ó rí tó fi ń sọ bẹ́ẹ̀ tó wá di pé nísìn in tó tún rí ó yàtọ̀. Bí a nígbà yẹn tí wọ́n fi kú le ló ṣe ronú bẹ́ẹ̀, bọ̀ nísìn tí wọ́n dẹ̀ fi kú le mọ́ torí pé Abacha ló fi kú lé Tinubu tó fi sá kúrò Nàìjíríà. Bọ̀ lẹ́ni nísìn Tinubu náà ti ń jẹ tọ̀ìtọ̀ì, ó ti wà nínú Mercedes. Joe Biden dẹ̀ ti ní Tinubu nìkan lòun máa rí tóun bá ti ṣetán ní United Nations General Assembly ní next month. So Tinubu nìkan ní African president tí Joe Biden máa rí. So ìdí Tinubu ń sọ nísìnyí ni pé ó ní the unborn Nigerians are undergoing hardship for their unborn generation to enjoy prosperity. So that means pé gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé ìyà ń jẹ yín, Tinubu ní kẹ́ fọkàn balẹ̀ pé àwọn ọmọ tó máa bí níjọ́ ọ̀la lẹ ṣe ń jìyà nísìn. Ṣó make sense? Ṣọ́rọ̀ yẹn make sense ṣá? I don't know, bí ẹ̀mí mo kàn ń rò bẹ́ẹ̀. Ó lè make sense ẹ̀yin tẹ́ believe in one Nigeria. Kò Tinubu ló ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn, kò ń ṣe mí. It's very unfortunate. Mr. Allen ni our leaders in Yoruba land will left us with slavery, crime, properties, nothing for the next day. No, but Tinubu ní prosperity máa wà fáwọn ọmọ tó máa bí lọ́jọ́ ọ̀la. President Bola Tinubu says Nigerians' current hardship is for the unborn generation to enjoy greatness and prosperity. So that means we should all just accept the suffering. Mr. Salabe ní ọ̀rọ̀ rádaràda nìyẹn. But tí president wá sọ nìyẹn now. President Bola Ahmed Tinubu. Mo wo àwọn young generation. Mo wo àwọn ọmọ yẹn títí. Bí ṣe wọ́n ra àwọn ọmọ yẹn, ẹ̀mí mi wá ń lọ sílé. Wọ́n sọ fún àwọn ará ilé mi pé ṣátẹ̀lé ṣerú nǹkan tó ṣe yẹn ní Ìlọrin. A gé orí everybody dànù ni. Ṣé kíní kan gbé carnival yẹn wá sí Kwara State? Káwá ṣe ní Kwara State. Tí dé stage yẹn. Ibi tẹ́ ti máa rí pé ọ̀nà wa ṣì jìn tó ń ṣe kékeré.
Bẹ́ẹ̀ni, just like your carnival. We have a long way to go. Ṣé rí pé standard tá à ń gbé níbí báyìí ó difficult. Ṣé rí pé à ń wálé gan sef. Pé èèyàn ẹni tó ti gbé labroad pé for the fact that my brother ní Bulaba talk from Tinubu. Àbúrò mi dáadáa Ayọ̀mí Kúndáméjì my handsome brother. So ayé pariwo pé so Tinubu ti sọ fún mi pé kí n shut up pé gbogbo èyí tí mò ń complain pé náírà àti dọ́là àti gbogbo ẹ̀ tó dàbí pounds lélẹ̀ owó yẹn tẹ̀ drop wálẹ̀ bọ̀ kò tí kúrò ní 1,000 ó wà ní 1,065 ó dà pé dọ́là ó wà ní bí abẹ́ 900 so owó Nàìjíríà so Tinubu ti ní ká ṣe sùúrù díẹ̀ ó ní gbogbo ẹ̀ sì máa dáa ó sì máa dára ó sì máa dára. Mo tún sọ lẹ́ẹ̀kan sí mo ní àwọn tó bẹ̀rẹ̀ Nottingham Carnival ní 55 years ago 1968 ló dá sílẹ̀. Bàbá mi Samuel Afọlábí ní olè selfish man èmi ló kàn ẹ má yẹ kí Tinubu gbọ̀n yẹn kẹ inú Tinubu mà ní dùn. Mo wo gbogbo àwọn ọmọ ẹ lénìí mo kàn ń wò wọ́n àwọn tó wà ní costume àtàwọn tó sínú costume beautiful tọ́ba ní àwọn ọmọ tó beautiful tọ́lọ́ ìlú máa rí dáadáa lọ́kùnrin àtọ́bìnrin especially àwọn obìnrin wọn. I'm sure some of you will know what I'm talking about. Tí yàn bá rí nǹkan tó dáa yàn gbọ́dọ̀ sọ pé èèyàn rí nǹkan tó dáa. Ọ̀pọ̀ nílé náà bẹ́ẹ̀ bọ́wọ́ jẹ́ kẹ́mi wọ́n gùn wọ́n ń gé ẹ̀mí wọn kékeré ní kúrúkúrú. Fídíò kan wà tí mo fi sórí status mi tẹ́ bá wà lórí studio line mi àná ni mo post ìyẹn á sunkún abiyamọ wọ́n ní bọ̀bọ́ kan ló pa gẹ́ọ̀ yẹn ẹ bá rí ẹ̀jẹ̀ bó ṣe kún nínú yàrá àti pálọ̀ wọ́n tẹ̀ ní dignity ọmọ yẹn ọkọ̀ àti ìwòwò àti gbogbo ọkọ̀ já sí iwájú compound ń bẹ kábíyèsí Elédùmarè no dignity ọkọ̀ fídíò ọmọ yẹn kò sí security kankan at least mo witness èèyàn méjì tó ṣubú kábíyèsí ìbà fọlọ́pàá UK ó dúró tí ọmọ yẹn ó gbọ́wọ́ sí bíbà bẹ́ẹ̀ ló rédíò pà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  ọ̀dọ́ dáwọn tí tó tún dé ó dé ọlọ́pàá méjì ká tó ṣẹ́jú fẹ́rẹ́ bíbẹ̀ yẹn ṣe bísì tó bó ṣe táìtì tó emergency délé ìbà àwọn tọ́jú àwọn tí wọ́n àwọn tọ̀dọ̀ tiwa ààrẹ ní tọ́jú ẹ̀ but Tinubu ti sọ fún wa pé ká lọ ṣe sùúrù ó ní Nigerians are undergoing hardship for their unborn generation to enjoy prosperity so pé o níná nísìn má bínú sí o lómi má bínú o ní security Tinubu ní pé ẹ fara dà nítorí pé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tá máa bí àwọn táyì tí bí ni o àwọn tá máa bí jọ̀rọ̀ àwa kan sì fẹ́ bí èmi ò mọ̀wọ́. Gẹ́ẹ̀ yẹn tún dìde woman kan ti súnmọ́ wọn ó náà pé bí a doctor nìyẹn ó ti kùn sáwọn ọlọ́pàá yẹn létí ó wá di èèyàn bíi mẹ́ta ó ti guide ọmọ yẹn bí ọmọ tí yóò ní fine girl àmọ́ tó ṣe bí ọ̀nà choking àbí kankan ọmọ yẹn tó fẹ́ dìde ó ti lè dìde emergency ti dé tán kí ló ń ibo ló ń kánjú lọ bẹ́ẹ̀kọ́ ọ̀fẹ́ kó kú. Ìgbà tí mo délé mo ń review videos àtàwọn pictures tí mo take wọ́n pọ̀ ọmọ kan ní last year ní carnival DJ lọ́mọ yẹn young boy
wọ́n ti fi £20,000 síta fẹ́ni tó bá lè fún wọn ní information lẹ́ni tó pamọ́ yẹn. So tí bá sọ fún yín pé àwọn èèyàn máa ń kú nílùú òyìnbó kò ń ṣe pé wọ́n kì í kú bọ̀ wá ní tó pa arákùnrin yẹn àbárábìnrin yẹn. Last year somebody died in the carnival. Mr. Allen, with the situation of things going on in Nigeria right now, I am scared for the 5th generation or 500 years làwọn sọ yẹn. 5th generation. Torí mo sọ pé bàbá wa Chief Tọ́ládé ní sọ pé in 1,000 years a lè bá Fúlàní ṣe. Ó dáhùn pé àwọn kan tẹ̀ ń rò pé bóyá in tá à ń sọ yìí kò necessary. Kí là ń waste time ara wa fún? Kí là ń force ara wa fún lórí? Because wọ́n rí generation yẹn. Tinubu dẹ̀ ti sọ fún yín òun lélẹ̀ ó wà lónìí Gazette. Ó ní Nigerians are undergoing hardships. Ó fi SC hardships. Kò ń ṣe pé ó ní hardships. That means pé o níná fọkànbalẹ̀ unborn generation ọ̀hún máa níná. O lómi fọkànbalẹ̀ ìyá mi Bọ́lá ti tó adérìn tó sọ pé lọ́hùn 5th generation kẹ̀ bóyá máa rí nìyẹn. Because èmi ni 5th generation láti family tèmi. So tá a bá ń sọ̀rọ̀ another 5th generation, that's another 500 years. Kọ́lọ́n fún gbogbo alẹ́ mi gúngùn ká dàgbà ká dògbò kí gbogbo yín wá ti gbó kó ti jábọ́ gan kó máa spoon feed wa ká máa yàgbẹ́ kó máa yes a fẹ́ dàgbà ká darúgbó dáadáa bò ká má wá sunkún ọmọ ká má sunkún èèyàn kankan. Aláwọn tó ń dàgbà náà nílẹ̀ Yorùbá 100+. Mo kí bàbá wa Déwùsì. So n tí bọ́rin tí Tinubu tí mo ṣe ilé a máa ṣe analysis lé lórí dáadáa lọ́la mo kàn bá pàdé nísìnyí. President Bola Tinubu says Nigerians' current hardship is for the unborn generation to enjoy greatness and prosperity. Nǹkan méjì ló mú jáde ńbẹ̀, greatness and prosperity. Ṣèbí nǹkan tó máa ń sọ nínú àwọn religious gathering wa náà nìyẹn. Prosperity, amen. Mr. Sunday 446 sọ pé ó lè lèmi ló kàn president yìí mà nìyẹn ẹ á máa jẹ́ kó gbọ́ lẹ́nu yín wàhálà lè fẹ́ dálẹ̀ yẹn o èmi ò mọ̀ pa yẹn o tí tèmi bá sọ̀rọ̀ nísìn tèmi lẹ má ẹ mọ̀ pé gbogbo ilẹ̀ ń comment but ẹni tó bá tèmi bá sọ̀rọ̀ nísìn tèmi bá sọ nísìn lọ́ máa gbé lọ fún Tinubu pé bọ̀bọ̀ Koiki Media yẹn ó máa pè yín lólè so ẹ̀yin lẹ́ ń sọ èmi kọ́ ni mo sọ ẹ̀yin tẹ comment ni o but in tí Tinubu sọ president wa tó sọ òun lè ní kà síta. Only Mr. Tinubu, who stated this while opening of the annual conference of the Nigerian Bar Association in Abuja, says Nigerians cannot have the type of country they desire without the reforms his government is initiated. Mo like ọ̀rọ̀ yẹn bí mi pé kí ló dé tí mo ṣe like ẹ̀. So òun initiating tó máa jẹ́ kí Nàìjíríà da òmùgọ̀ ṣé mo sọ bẹ́ẹ̀ ẹ má bínú sà. Tó bá lọ tán málà máa da gbogbo ẹnu ó máa ṣe o Tinubu máa fi ṣe wàhálà fún Nàìjíríà o àmọ́ rírú eléyìí Ọlọ́run Elédùmarè máa gbà wá o. Mr. Olutobi sọ pé is the only one enjoying the prosperity ó ní no òun ní kọ́kọ́ ó ní gbogbo wa máa enjoy ẹ̀ àwọn unborn generation but ó máa jẹ́ the 5th generation in another 500 years nítorí pé tí Tinubu bá ṣe tán gbogbo wàhálà tó ń ṣe yìí tí nọ́ọ̀tì bá débẹ̀ nọ́ọ̀tì máa dá gbogbo ẹnu. Mr. Sunday sọ pé another 60 years of hardship èmi ò mọ̀ pa yẹn o èyí tó sọ lèmi nǹkan mi mo bá wá sórí ìjókòó ọ̀rọ̀ carnival ká review ẹ̀ ká sọ̀rọ̀ lórí díẹ̀ mo dẹ̀ fi pẹ́ mo fẹ́ kó ju 1 hour lọ mo rin ṣégè ìrìn tí mo rìn kò ń ṣe kékeré mo rin ṣégè ìyẹn wá fara wé àwọn ọmọ 20 àwọn ọmọ 18 years old àwọn ọmọ 21 tẹ́gungun wọn lè kókókókó bí ata. Èmi ẹ̀ mọ reason tó ṣe pọ̀ wifi ni mò ń lò so inú ilé mo wà mo wà tí mo ṣe níta ibi tẹ́ bá ti lè rí wò náà ni ẹ máa enjoy ẹ̀. Platform 4 ló wà lórí live àlọ́ Facebook, Twitter
àwa lórí TikTok, so ibi tó bá ti dání kẹ́ jókòó sí kẹ́ ti gbọ́ ìyẹn náà la ṣe ní different platforms, so sí nǹkan tí mo lè ṣe sí tí network kan bá bad níbì kan. Definitely sometimes it could be from àwọn olùtẹ̀ tí máa ń gbọ́ videos wa. United Arab Emirates is a very crazy country anyway, so wọ́n máa wà suspicious. So èmi náà rí fídíò yẹn lọ́dọ̀ Lady K, àwọn tó mú ní inú igbó, ó dà pé new video ní fídíò yẹn. Ẹ tún lọ gbọ́ nǹkan tí UK àti America sọ nípa Buhari, especially ẹ̀yin tẹ́ máa ń wà against Biafra. Kọ́lọ̀ ṣọ́wà dọ̀la lágbára Ọlọ́run àsọ̀rọ̀ lé lórí, mo fi divert again. Mo kí bàbá wa Mubarak, ẹ kálẹ́ sà, salamu alaikum, àdúrà wa gbà sà, inshallah. So Carnival ni mo wá sọ̀rọ̀ lé lórí anyway. So n tí mò ń sọ ni pé àwọn tó dá Carnival yẹn sílẹ̀ ní 55 years ago, well, Tinubu could be the richest politicians in Nigeria, you know. Yeah, I mean, only business now. Then only a lot of resources. Ó dẹ̀ ti invest owó káàkiri, so yeah, there's likely that Tinubu is. Ebi mi sọ fún yín pé ọmọ ẹ̀ra ilé $11 million. Àwọn èèyàn ní kí n shut up pé ṣé èmi ò like nǹkan tó dáa. Àdúgbò bí ta ti lọ ṣe Carnival ní ilé ọmọ Tinubu wà $11 million. Ó rà lọ́wọ́ Aluko, gbogbo ilẹ̀ mọ Aluko wà link pẹ̀lú Dezeni. Ẹ mọ̀ pé Dezeni ìyẹn à ń gbé wá sí court, ó ń bọ̀ ní court, mo dẹ̀ lè sọ̀rọ̀ lé lórí torí pé ó ti wà ní court. But in tí wọ́n sọ fún wa ni pé NCA, National Crime Agency ní UK, àti charge Dezeni. Ó ṣì wà guilty, not guilty, until proven guilty. So máa wá rojọ́ tẹnu ẹ̀. Nothing Carnival was a groove today, bẹ́ẹ̀ ni. Bọ́ ìrìn tí mo rìn yẹn ti pọ̀ jù. Kí ló dé? Mo rìn ṣégè, ẹsẹ̀ mi fẹ́ ya. So àbọ̀rọ̀ tí mo sọ yé yín nísìnyí, mo kíyà Bọ́láńlé ẹ̀ka lẹ́mọ̀, mo kíyà tó bí mi lọ́mọ ẹ̀ka lẹ́mọ̀ mi. I mean, ká tẹ̀ fi ọ̀rọ̀ Tinubu yẹn sílẹ̀. Àlàáfíà làwọn fámìlì mi wà. Carnival yẹn, àwọn tó ṣètò ẹ̀, tó bá jẹ́ pé wọ́n make effort, ṣe rò pé irú àwa náà máa bá Carnival yẹn. 1968 lọ́nà dá sílẹ̀, when there was a huge racism in this country. Racism ṣì wà, bọ̀ kò dàbí. So ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà àtàwọn táwa labroad, I mean, views gbogbo wa ò lè wà lójú kan anyway. 1 hour la máa fi ṣe program yìí, so a ti ṣe 26 minutes, 1 hour gbáko la máa fi ṣe, kò ní pẹ́. Ká má kọ ṣaláì má sọ̀rọ̀ lénìí náà ni, especially, you know, network yẹn ò jẹ́ ká ráyè ṣe live, you know, and it's for security reason lọ́ ṣe máa ń ṣe bẹ́ẹ̀. But at least gbogbo ẹ ṣáà rí àwọn tátàtà, ṣáà rí àwọn ọmọ dem ẹ̀rín jùdì gègè àwọn ọmọ ńlá, àwọn ọmọ olóyìnbó nìyẹn. Púpọ̀ ní wọn bá ṣe wà yẹn, wọ́n níṣẹ́ lọ́wọ́ o. Ẹ má wo bó ṣe dress yẹn, tó bá dọ̀la o lè mọ̀ pé ẹni tó dress yẹn nìyẹn nígbà tó bá ń lọ síbi iṣẹ́ láàárọ̀ la, tó wọ suit, tó jẹ́ pé lawyer ni, tó jẹ́ pé engineer ni, èmi ní business tiẹ̀, èmi sì fẹ́ lọ sí school. It's really unfortunate that kò jẹ́ kí Nàìjíríà wà níbi tó wà, but it is what it is. Ó sad gan. Mo kàn ń wo gbogbo àti Muslim àti gbogbo aláwà níbẹ̀ láàárọ̀, àti Muslim àti ẹni tó Muslim àti Christian àti oníṣẹ̀ṣe, everybody ló wà níbẹ̀. Ẹ̀rọ àwọn Brazilian yẹn níbẹ̀ ni, àwọn yẹn lóníṣẹ̀ṣe ibẹ̀. Ẹ ṣáà rá àwọn Brazilian kan tó wà níbẹ̀ àbẹ́ẹ̀rí nínú fídíò mi tí mo ṣe. Ẹ ṣáà rá àwọn Brazilian tó wà níbẹ̀. Wàá ṣeré jàre Abdullahi. So I don't know. Mo mọ táwọn èèyàn wá fẹ́ nílé. I don't know what they want. Tí bá ní mo mọ tẹ́ fẹ́ nílé,
I don't know. Bẹ́ẹ̀ ni bàbá mi Olúwọlé. Ẹ má wo, ẹ mọ̀ pé wọ́n ní inner body ó yàtọ̀ sí outer body. Gbogbo ń tẹrí ní carnival lénìí outer body ni. Lóòótọ́ ẹlòmíì ìgbà ayé ó wà open, ìsàlẹ̀ wà open, ìdí gbogbo ẹ̀ ló ṣí sílẹ̀, but inside them ẹ̀mí tó dání ó pọ̀ nù wọn. Kò ń ṣe pé àwọn kan náà wà tán ní lọ́wọ́ o. Bọ́dọ̀ tún ṣe wà níbẹ̀ yẹn, ẹni tó bá fọwọ́ kàn tó bá sọ fún mi pé don't touch me again, tó bá tún fọwọ́ kàn ó ti rófin, and I'm not joking. Bó ṣe wà yẹn púpọ̀ nínú wọn ẹ̀mí wọn náà wà ní Africa, but Africa wà settled. Gbogbo àwọn Caribbean tẹ̀ ń rí yẹn púpọ̀ nínú wọn Yorùbá ni wọ́n, níbi tó ti ń kó ẹrú lọ lọ já àwọn kan sílẹ̀, wọ́n move àwọn kan lọ sí America. Púpọ̀ nínú wọn Yorùbá ni wọ́n. But that carnival will continue to exist nítorí pé wọ́n wá ṣeré jàre Azeez bàbá àgbàlagbà gbogbo Miami, mo dé tán síbẹ̀ ó kù díẹ̀ lágbára Ọlọ́run, màá bẹ́ẹ̀ ṣeré ìtẹ̀wá rínú store ẹ̀ kébì náà wá bẹ́ẹ̀ tajà díẹ̀, ọ̀rọ̀ pàwọ̀ àjẹ̀bú láìkò owó gan, kébì náà wá bẹ́ẹ̀ ṣọ̀rọ̀ ajé jókòó kó kẹ̀ mo àmọ̀ bí wọ́n máa jẹ́ kí n ṣiṣẹ́ ti bá Amẹ́ríkà ní that's the only thing, but at least màá wà ń bẹ́ẹ̀ màá study nǹkan tó ń ṣe sódà tá a bá ti gba country wa à lè mọ ta fi ṣe opportunity. Oúnjẹ lénìí, oúnjẹ tó ń dáná ní gbogbo bẹ̀, mo ṣe fídíò kan, tẹ́ bá lọ fídíò yẹn lára àwọn videos ibi tẹ́ sì lè rí fídíò tẹ́ máa gbádùn òun nínú backup YouTube wa, post nǹkan kan sórí YouTube Koiki yàtọ̀ sí ìtàṣe live níbẹ̀. Èèyàn kan ní Mr. Konde ní life is hard in Nigeria, the fools are fighting for religion. Diversion ni. Ẹ mọ̀ pé àwọn Nigerians any small thing by I'm a divert, and that's why I refuse to really talk about that particular case. Ó máa níyànjú as far as I'm concerned, just another diversion. In tó ń ṣe wá ó jù yẹn lọ, wallahi. Ẹ imagine pé ní Yorùbá kankan tó gbé flotilla ní kíní tó ń lò yẹn, kíní truck yẹn float ló máa ń pè, so olúkálukú máa ní costume ló máa ní kíní ní Yorùbá kankan tó, nítorí pé ní Nàìjíríà ní gbogbo wa wà, so ẹnu wọ ò lè kò ní UK. Okay, we want to go as Nigerians, a fẹ́ lọ represent Nigeria. Igbo lè sọ pé no, òun ò ní bá Yorùbá ṣe, Yorùbá lè náà ò ní bá Kanuri ṣe, Kanuri náà ò ní bá Edo ṣe. So eventually, we cannot come together to have a truck where it will be dedicated to Yoruba alone. Láti jọ́ tèmi tí bí àwọn èèyàn lè wá start. I'm not talking about there's a space tó ń pè ní Nigerian sport ní carnival. Ìyẹn kọ́ ni mò ń sọ o. I'm talking about pé kí Yorùbá náà gba truck tí àwọn Yorùbá máa kọrin Yorùbá, ká máa waṣọ tó jẹ́ pé àwa náà máa ní costume tiwa náà bí gbogbo àwọn West Indies yẹn ṣe ń ṣe. Látijọ́ tèmi ti dé London o tó ti ń ṣe carnival, èmi ò bá pàdé rí o. Bóyá mo wá mísẹ̀ tíyàn kan lè sọ fún mi pé Koiki ó wà náà, ìwọ ló kọ̀ bá wọn pàdé rí, I don't know. Torí pé kò ṣe gbogbo tó bá ti bá wọn bẹ̀rẹ̀ from the beginning o lè mọ how many trucks ló ń jáde. Trucks yẹn dẹ̀ pọ̀ gan, kò sígbà tí màá fi débẹ̀ àwọn truck kan ti move, so àwọn tí mo bá ni mò ń tẹ̀lé lẹ́yìn tí mo move tí mo mú, ẹ rí pé tí bá dé point truck kan màá ṣe fàájì díẹ̀ màá tún tẹ̀síwájú. Ìdí tí kò ṣe lè possible ni pé ìdí tí kò ṣe lè possible kí Yorùbá náà gba truck ni pé we are under that entity called Nigeria. So tá bá fẹ́ lọ wọ́n lè ní ká wá lọ
as àwọn tó tẹ̀yẹ pé wọ́n bára wọn jà gan sef nísìnyí rà pé wọ́n ti settle díẹ̀ àwọn Kanuk nígbà tí wọ́n fẹ́ ṣe election kan nínú embassy wọ́n fẹ́ lè fọ́gbọ́n mọ́ra wọn lórí àbí kẹ́dábírí ló ń bẹ̀ mí pé kí n má record anything pé kí n jọ bẹ́ẹ̀ ló ṣe ń ṣọwọ́ sí mi torí ó rí i pé mo ti fẹ́ record ó wá ń bẹ̀ mí má ẹ̀kọ́ gbélé síta embarrassment ló máa jẹ́ fún Nigerians ìjà gidi ní nínú Nigerian High Commission bẹ́ẹ̀ some few years back wọ́n pè wọ́n ní Central Association of Nigeria UK Kanuk but ẹ̀gbọ́n mi ló ń jẹ́ chairman wọn nísìn ẹ̀gbọ́n mi dáadáa àwọn mẹ́ta ó ti dàwọn mẹ́ta tí ó ti ṣe chairman mo fẹ́ dárúkọ wọn but gbogbo àwọn tó mọ̀ Kanuk Central Association of Nigerians in UK wọ́n mọ̀ àwọn tí mo ń sọ ẹnì kẹrin lẹ́ni tó ń ṣe lọ tí mo mọ̀ nísìn èmi náà ti pẹ́ níbí báyìí ṣètì yẹn kan bá ń sọ fún mi pé èmi wà part of Nigerian community ni I was part of the community so kò ń ṣe tí mò ń ṣe nísìn ó wá dàbí ìgbà tẹ́ pé àwọn kan rò pé it's a new thing to me no I was part of the Nigerian community I was very active not only active extremely active in their embassy within the community mo ti bá wọn lọ ṣe carnival Nigerian carnival kan rí ní Oxford lọ record níbẹ̀ so and I'm not fighting any one of them mo pàdé àwọn kan náà ní carnival ilé ni whether they are Nigerians whether they are Yoruba but àwọn tá ti mọ́ra wa tẹ́lẹ̀ mo pàdé àwọn few people wọ́n lè kí mi dáadáa Mr. Koiki ìkan tẹ̀ rí mi báyìí ẹ̀gbọ́n àyìn bínú rẹpẹtẹ ni pé àwọn èèyàn fi tẹ̀lé Ìgbòho mú ní ó kù díẹ̀ náà ni àpérò àwọ̀dẹ̀ gbọ́dọ̀ jáde nísìn àwọn táwọn ṣé mi tí mo tẹ̀ ti popular within the Nigerian community pẹ̀lú nǹkan tí mo gbé dání nísìn so tí bá step síta nísìn within one even though pé mo lo glasses wọ́n dá mi mọ̀ Koiki nígbà tá arákùnrin yẹn pé àmì Koiki pàdé mi gidi dẹ̀ ni àti mọ̀ra ti pẹ́ díẹ̀ so we have just 25 minutes to the end of the program 1 hour náà ló máa jẹ́ lágbára Ọlọ́run kò ní ju 1 hour lọ torí mi náà ní strength here but I just have to come out and say something bẹ́ẹ̀ni chairman Kanuk wà ní Lagos State Union Party last ẹ̀gbọ́n mi dáadáa ni tí mo ti mọ̀ wọ́n ti pẹ́ I don't want to mention his name ẹ̀gbọ́n mi dáadáa so I mean by now ó yẹ kí Nàìjíríà náà lè gbé èlò la fi gba truck yẹn káwa kó Ìgbò Yorùbá Hausa ká kóra wá sínú truck káwa náà wá máa jó kí Yorùbá jó káwúsá jó kí Ìgbò jó in 25 years èmi ò rí truck kan tó jáde kò ń ṣe pé àwọn Yorùbá ọ̀hún sí lára àwọn tó máa ń jáde yẹn o kàn mọ́ sísítà mi kan kódà mo ṣe rí Instagram ẹ̀ but àwọn yẹn àwọn ní fanti àwọn ní carnival Brazilian carnival ní phase 2 ni sister mi yẹn bó wà London nísìn every year ló máa ń bá wọn jáde but another float ló máa ń bá jáde address very nice but in 25 years tèmi ti wà ní UK o èmi ò rí pé truck kan jáde tó wá sọ pé Nigerian truck ló ń lọ yìí ká wá gbé flag Nigeria sí lára ká brand ẹ̀ káwa ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ká jẹ́ the main major one pẹ̀lú Edo àti Benue àti Benin àti wọ́tẹ̀ ká wá kóra wá sínú truck kúrò èmi wá wà níbẹ̀ ká máa record èmi ò rí rí in 25 years kò dẹ̀ lè work nítorí pé a kì í ṣe so ṣe managing ourselves within Nigeria gan tèmi ti wà náà in 25 years it's very difficult what difficult reason tó dẹ̀ ṣe wà difficult ni pé because you cannot tẹ́ bá satisfy Yorùbá báwo lẹ ṣe fẹ́ satisfy Igbo báwo lẹ ṣe fẹ́ satisfy Hausa kò possible but tá bá ti dá dúró kò mí pé àní ní neighbor tó jẹ́ Igbo àní fẹ́ Igbo ṣe bẹ́ẹ̀ náà mọ̀ tán pé ní immigration gbogbo ń ṣàlẹ̀ ṣàǹ rí pé àwọn kan máa la ọ̀sán náà lọ sí Italy ó ti gbé ọmọ Italy ó ti fẹ́ǹtì ẹ̀ ó ti gbàwé so kílẹ̀ wá ń bẹ̀rù fún pé tá bá gba country yẹn náà immigration ló máa resolve gbogbo wrangling tí ẹ máa ń sọ pé àwọn Igbo ńkọ́ Hausa ńkọ́ ẹlẹ́dẹ̀ gbogbo yẹn
immigration will policy ni one policy will rectify all the problems. If immigration lèmi náà go through kó tó di pé mo lè sọ pé àwa náà lẹ́nu díẹ̀ nínú ìlú yìí, immigration ló máa deal pẹ̀lú ẹ̀. Thank you so much, Dizzy man. I was very àfẹn tó bá fẹ́ parọ́ ló máa náà mọ̀ mí nínú community Nigeria. Ẹlòmíì kan máa ń wò mí látàn kan pé ṣé Koiki ta mọ̀ náà ló ti wá di pàdé mi kan pè mí látẹ̀kọ́, mo fi dárúkọ ẹ̀. Ìdúnwà tó pè mí nírọ̀lẹ́ ó yọ̀ kankan fún mi ni, ó di pẹ́ tá a ti sọ̀rọ̀, wọ́n á sà òun ti wá di activist gidi gan báyìí o. Òun náà ti gbé ní London rí, bó ti padà sí Nàìjíríà ní sí Nàìjíríà ló ń gbé nísìn, mánéjà rẹ̀. Àwọn èèyàn manage ara wọn náà, but Tinubu ti sọ pé kẹtúbọ̀ manage for the unborn generation. Bẹ́ẹ̀ni, Festac 77, the glorious days. Indian kẹ̀, tá a bá ń dárúkọ Indian má máa dárúkọ Nàìjíríà. Mr. Peter, Indian and Nigeria. Rí kó tẹ̀ jẹ́ pé rọ́ọ̀dù wọ́n pa pé wọ́n send kìíní lọ sí moon. Ẹ̀yin náà tẹ̀ wónú bẹ̀rẹ̀ bó ṣe rí ni. Ìjọ ọ̀la wa rí Nàìjíríà tó ní workstation bẹ́ẹ̀ yẹn tó máa ṣíò. Ẹ lọ wo gbà tí India sọ pé send spacecraft lọ sí moon. Ẹ mọ bí kìíní ẹ̀ ṣe máa ń rí bí NASA ti gbogbo kọ̀mpútà. Èmi ò ever rò pé mo rí something like that rí nínú Nàìjíríà. Gbàtà ní research center, gbogbo àwọn professor tẹ́ kọ́ máa ṣe research fún wa ní gbogbo university wa, gbogbo wọn sì ní fáìlì rẹpẹtẹ, fáìlì ní tẹ́ kọ́ ti upload sínú kọ̀mpútà. Iṣẹ́ tẹ́ kọ́ gbé fáwọn kan, àwa máa ní kò síṣẹ́. Ó máa ń yà mí lẹ́nu tó bá sọ pé kò síṣẹ́ ní Nàìjíríà. Ẹ ṣe máa sọ pé kò síṣẹ́. Ìgbà tẹ́mi dé ìlú yìí, mo lọ fi time mi sílẹ̀, mo lọ ṣiṣẹ́ pẹ̀lú Amnesty International voluntary. Ìgbà yẹn wọ́n máa sanwó oúnjẹ fún mi, wọ́n dẹ̀ máa sanwó mọ́tò. Kí la lọ ń ṣe? Tí bá ti débẹ̀ bí i 3 hours or 2 hours mo tẹ̀ rántí mọ́. A kàn máa input, wọ́n ti ṣàlàyé nǹkan tá a máa ń ṣe, orúkọ, email, telephone number, wàá fi sínú system tó ti design. Fáìlì tó wà níbẹ̀ bí a nísìnyí wá ti parí ẹ̀ṣà, torí pé different people ló ń wá ọ́fíìsì tó dẹ̀ tóbi ni. So tó bá ti dé wàá jókòó, because mo lọ give time ni, because mo fẹ́ fi gain experience ni. I did a lot of voluntary work. Ẹ̀ ń ṣe Yorùbá ní tàǹtẹ̀rẹ̀ ẹ nídìí owó, màá kọ́ máa wọ́ndà pé it's okay anyway. One ní event kan tó fi ṣe ní London within the Nigerian company, any award, anything, because my own style of broadcasting goes to different platforms. I'm Indian ti gbàgbé wa tipẹ́tipẹ́. Indian kẹ̀, we are sílẹ̀gbẹ́ Indian rárá, sílẹ̀gbẹ́ wọn rárá. Indian is part of the BRICS nation. You think 25 years staying in a society like this, kódà tó tẹ engage pẹ̀lú community, ó gbọ́dọ̀ àfẹn tó bá fẹ́ wá expose. Nǹkan pè ní ẹ̀ tó bá travel ó máa ní exposure. Kàmáì tí wàá sọ tó wá engage within the community. So looking at that carnival, a lọ ní last year, but really tí mo ṣe tún fẹ́ kó gbogbo àwọn èèyàn sí too much stress, because last year yẹn gbogbo àwọn mọ́mí ìtajọ jáde, wàhálà yẹn ti pọ̀ jù. So yẹn ni mo ṣe ní announcement pé ká tún jọ pàdé nǹkan kan. So the pressure was too much, because ó dé stage kan àwọn ìyá àgbàlagbà ó dàgbà tẹ́ pé wọ́n lift wọn ni. Nigeria àti Afghanistan are friends, bẹ́ẹ̀ ni kò tábàrán ti peace kìíní tí mo sọ, Afghanistan ló gbẹ̀yìn 165, Nigeria wà ní 145. Kí ni ìyàtọ̀? 20 countries different. Ẹran ti chat yẹn bí i 140 something ní Nigeria wà, ká tẹ̀ sọ pé 140, Afghanistan wà ní 165. Kí wá ní ìyàtọ̀? Kò sí peace nínú Nigeria. So looking at the carnival today, mo wá tètè lọ lẹ́nìí, because mo fẹ́ rí
mo fẹ́ rí another part of the carnival tí mo rí rí. So mo ti tètè plan ara mi. Mo ti wà nínú carnival before 12 p.m. So I saw the beginning and towards the end. Mo dẹ̀ ti wọnú ilé mi before 5. By 5 o'clock, mo ti wọnú ilé tí mò ń jẹun. So what I saw again in that carnival is that there is a lot of improvement. And I don't think that carnival can stop in another 500 years. Okay. We have just 15 more minutes to go. I'm going to play Anthem Wakatolo. 1 hour, not the programming. Mo rí oríṣiríṣi àwọn ọmọ, oríṣiríṣi èèyàn àgbàlagbà. Mo rí àwọn tó jẹ́ pé elderly people náà kọ́ra manage ara wọn dúró sójú kan. Róyìnbó, orí Rastafarian. Ṣé wàá mọ̀ pé láàrin gbogbo wa níbẹ̀ yẹn, gbogbo wa la ní different culture, gbogbo wa la ní different background, gbogbo wa la ní ẹ̀sìn tí olúkálùkù wa ń ṣe tó yàtọ̀ síra wọn. But moment tá wà nínú that confinement, we became one. Ìdí tó ṣe rí bẹ́ẹ̀ ni pé because a ti ní understanding ara wa. Mo ráwọn tó jẹ́ Muslim tó borí wọn nítorí pé Muslim làwọn, àwọn ọmọ yìí ṣìdí sílẹ̀, wọ́n ṣì gbàyà sílẹ̀, níwárí wọn. No, mo sọ fún yín pé outer body àti inner body is two different things. Tẹ́yìn bá ń wo outer body pé báwọn ọmọ yìí ṣe múra, inside body wọn lè fi compare most of our politicians in Nigeria. Mo kí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà. Lè fi compare wọn. Mo kí Grandma Sarah. Ẹ ṣé gan ni ma. It is King AY. Ẹ̀yin tẹ́ bá ní second hand phone, à ń bẹ̀ yín ní àṣàkọ. Ẹ ṣáà fi ránṣẹ́. Bó jẹ́ Nàìjíríà náà lè bá fi ránṣẹ́ sí, ẹ jẹ́ kí n mọ̀. Bó dẹ̀ pẹ́ fẹ́ send ẹ̀ sí bíbá ẹni. Ẹ kọ̀ wipe gbogbo information ní kẹ̀dẹ̀ send ẹ̀ sí wa. I need the second hand phone, ẹ jọ̀ọ́. Mo pa àwọn kan ní second hand phone nílé tẹ́ ẹ lò. Ká lè send ẹ̀ sáwọn ọmọ wa nílé. Mo kí ìyá wa Teresa. Ọlálékan Sadiq. Mo ti ń kí èmi tí fẹ́ máa dágbére nìyẹn. $2 nìyẹn. Kémi náà lọ ṣe kíni, kí n lọ kẹ́sẹ̀ sórí bed. Bàbá wa Jimoh mo kí n sà. Ìjáyà mo rí ẹ́ ń bí o, àbó ti sùn ni. Bàbá wa Tóbi wà lóye. Bàbá wa ti àmì ọ̀jẹ̀ ń lo glasses mi kí n lè ríran dáadáa. Ojú glasses gan ti dọ̀tí. Ẹ dé. Ìjọba mú case mi, case glasses yẹn. Ojú ilé tí mo ti fọwọ́ dìmú ti dọ̀tí pa. Fẹ́mi Juju Music talk show. Koiki say something about Tani Olohun. Ẹ fẹ́ kí n sọ̀rọ̀ nípa Tani Olohun. Ẹ kọ́ lè máa sọ fún mi pé kí n sọ̀rọ̀ nípa Tani Olohun. Èmi ti sọ̀rọ̀ nípa Tani Olohun lórí Star Radio. Ẹ mọ̀ pé tèmi bá ti sọ lórí Star Radio, ó ti ní reference. Mo sọ fún mi pé distraction òun ni wọ́n fi gbé wá lórí ìjà religion. So we post Tani Olohun every day on our platform. So whether I talk about it or not is not the issue. A lot of people have talked about it. So at the appropriate time. Ẹ mọ̀ pé mi ò ń kánjú. I don't follow the wind. A lot of people follow the wind and we can all easily get distracted. That's what you don't. We'll tell you money. We must to be you are loyal handsome brother. Why share about me? Am I cover distracted? That's all I can say. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé àwọn tó ń control problem yẹn
àti tani. Colitech, my brother, how you doing, sir? Àwọn tó ń control problem religious tone tó ń lọ nínú Nàìjíríà àti tani problem yẹn ti wá kò ń ṣe nulẹ̀. Àwọn tó wà nulẹ̀ gan-an ní understanding wọn ò mọ tó ń jà fún. Wọ́n ṣàkọ́ mọ̀ pé àwọn ń jà wọn ò mọ tó ń jà fún. So that's all I can say. Wọn ò mọ tó ń jà fún. 3 years ago, so many people to castigate wa nípa pé wọ́n rí orí olókùn lásán nínú design of the flag tó kàn jẹ́ template. But mo rí costume lénìí tó reflect more tradition and culture. Lórí carnival tí mo lọ lénìí. So I wish a lot of you could be there to feel the energy and the ambience. Ẹ mọ̀ tẹ́ bá àṣẹ especially gan kò tó ẹ̀ tó wá clear lọ títí gbogbo ẹ̀ kàn ń ṣe balabala bíi bala blue network kò jẹ́ ká ráyè show yín dáadáa. Tó bá yẹ pé bá wà níbẹ̀ nínú carnival yẹn pẹ̀lú mi ni màá tètè kọjá 1 hour gan sef because I to start late so we are almost anyway mo ń lo ti Facebook ó sọ pé 10 minutes. Tẹ́ bá wà nínú carnival yẹn ẹ kọ́ máa wọ pé ọmọ àwọn tó tà wá dànù lọ́hùn yẹn wọ́n ti waste time wa. Irú gbogbo ìjà ẹ̀sìn tó ń jà yẹn kò necessary. Tẹ́ bá wà nínú carnival yẹn lénìí tó bá pẹ́ ní opportunity láti wà níbẹ̀ you will feel that kind of energy, you know. Orin kankan tó ń play especially àwọn West Indies yẹn ló ní meaning, ó ní message, ó ní signal, ó ní nǹkan tó ń communicate pẹ̀lú. Just like báwa náà tá bá lu àwọn olúwa. You understand? I'm sure pé gbogbo ilẹ̀ ṣàmọ̀ pé láràárọ̀ bá ṣe gbọ́ títí di wákàtí nílé Ifẹ̀ ó ní bó ṣe ń jí bàbá wa kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ kádé pẹ́ lórí bàbá. I'm sure gbogbo yín ti gbọ́ rí náà. Mo kí grandma Felicia Ekalema àti fẹ́ mẹ́tọ̀ yẹn wálẹ̀ ó kù 9 minutes. Wọ́n ní láràárọ̀ ó ní bó ṣe ń jí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. It has a meaning. It has a spiritual intake in it. But unfortunately, a lot of àwọn tó wà nílé, they have really been misguided when it comes to living in harmony together. Ìyẹn lásán is a lot of work. Mo sọ fún yín pé reason tó ṣe dá carnival sílẹ̀ gangan èmi gan rò pé mo mọ̀ bẹ́ẹ̀. But mo pàdé ìyá kan léni nínú bus. Ìyá ẹ̀ ló sọ pé no pé purpose of ìdásílẹ̀ gan wọ́n ti slightly change. But it is still going on. It's got to do with racism. In the 60s. Tó di tí 2 million people wá ń wò in 2 days. Ṣáwa náà lè ṣe irú tán ṣe ní ilẹ̀ Yorùbá ní Ọ̀ṣun Òṣogbo Day. Ẹ wo how many days la fi ń ṣe ṣáà ń rí 2 million people. Because a gbé lárugẹ torí pa wà nù Nàìjíríà. Kódà ọdún Iléyá tó ń ṣe gan ní Nàìjíríà
lénìí ṣó dàbí ti tẹ́lẹ̀ tó ń ṣe. Èèyàn mélòó ló máa kúrò lẹ́kọ̀ọ́ tánà òun lọ bá wọn celebrate ọdún léyà ní ìlú bíi ti tẹ́lẹ̀. Mr. Clement, thank you so much. We appreciate you. Bala blue like Bala bulu bulu. Ó ti sọ fún wa náà, a sọ̀rọ̀ lé lórí lọ́la kọ́lọ́n fún alálàáfíà. So we are just 7 minutes out of the program. So let us continue not to be diverted. So the current state of everybody is now focusing on one particular situation. Kò sọ pé situation here is not warrant for it. But for me, I want to stick to Yoruba nation, nothing more than that. For now. I don't want to be diverted from so many other things. There's a lot of problems in Nigeria. Olúkálùkù ló máa mú ìtó fẹ́. Ẹ bá lọ wo Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ nísìn, ó ti dúró lórí health. Stop taking drugs. It's not good for your body. It's not good for the community. It's not good for the society. Ṣòwòrẹ́ ti sọ̀rọ̀. Ó ti ní gbogbo èèyàn lòun ń jà fún tòun. Ó bá jẹ́ Mùsùlùmí, Kristẹni, oníṣẹ̀ṣe, àtẹni tó believe. So a lot of people have spoken. But everybody knows that we've been having problem from the Batawa Bere Yoruba Nation campaign anyway. We've had a lot of attacks. Because you can't allow Muslims. And every day, everybody in the program máa sọ pé èmi ò jàjà ẹ̀sìn. Kò sí ẹni tó máa sọ pé òun ò tí ì gbọ́ nínú program tí mò ń ṣe látọdún mẹ́ta tàti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Pé ìjẹ̀sìn kan ni mo gbé dání. Kí lẹ rò pé mo ṣe sọ bẹ́ẹ̀? So that we can be able to tell people that what we are fighting for has nothing to do with your religion. Whether it's a traditional religion, whether it's a Christian, whether it's Islam, but we want to preserve our culture and heritage. Simple. Whatever is around that culture and heritage, la fẹ́ protect. That is what I saw today at the Carnival. Wọ́n preserve culture àti heritage wọn. Ìtọ́ gbé wá láti ìlú wọn, wọ́n make sure pé wọ́n continue ẹ̀ níbí báyìí. Mo dẹ̀ ti rí pé àwọn tí ọ̀dọ́ tiwa náà ti ń ṣe, and I hope, there will be more publicity next year. Because I just knew that they were doing Ọ̀ṣun Òṣogbo in London. Bí a wá ṣe bẹ̀rẹ̀ ni, I don't know. But I was impressed when I saw that wọ́n ń ṣe Ọ̀ṣun Òṣogbo nínú London. That means we must give it better publicity for next year. Kọ́lọ́n kó fún ẹlẹ́mìí gúngun àtàláfíà. So mo kí àwọn mọ́mí wa tí wọ́n ń ṣe ètò yẹn àtàwọn dádì wa. I've seen your Instagram page and I can see that you're doing a lot of work. So let us know so that we can give it publicity. It's our culture, it's our tradition. Ẹ bá lọ sí one of the biggest Hindu temple tó wà ní Wembley. Má ṣeré lọ síbẹ̀. Kọ́lọ́n kó fún mi ní time. Kẹ́ wo temple yẹn bó ṣe. Ẹ máa béèrè pé kí ló ń ṣe níbí. Wembley lọ kọ sí just by the A406. So àwọn Muslims celebrate ọdún léyà nílùú yìí. Wọ́n celebrate other activities tó jẹ́ àwọn Yorùbá ni mò ń sọ. Bẹ́ẹ̀ làwọn Christians. So kí ló wá dé táwa náà lè polongo tiwa? We must be able to do that. Because again, for the first time, mo ṣe máa rí pé wọ́n ń ṣe Ọ̀ṣun Òṣogbo ní UK. Kódà wọ́n lọ sí River Wembley. Mo sọ fún yín. Níbẹ̀ lọ ti lọ ṣe àwọn rituals tó yẹ ká ṣe. Ẹni tó bá fẹ́ ṣe á ṣe, ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe kó má ṣe. Ìkan dín kan lọ́wọ́. But we must have tolerance and respect for each other. Ìyẹn láti ní Nàìjíríà. Ìdí tá a rẹ̀ ṣe ni pé because we are backwards. We are backward people. Àkàwé, ṣe kìíní kan. We are backward people. UK tèmi ti wà yìí àti báni few Islamic scholar tá a jẹ́ kó wọ̀lú yìí because of their tone of message. UK ò fún wọn ní visa láti wá sí ìlú yìí
kí lẹ rò pé UK because wọ́n fẹ́ kọ́ change the brain àwọn ọmọ wọn. I mean they are still dealing with a lot internally but àwọn tó bá ti rí pé views wọn especially tá bá ti tètè mọ̀ a máa ń gbèsè àwọn kan èmi kọ́ ọ but àwọn kan máa tètè sọ fún home secretary pé ẹ gbọ́dọ̀ fẹ́ni ní visa because wọ́n sọ pé ó ń bọ̀ wá ní London ó fi wá ṣe campaign ó fi wá ṣe dáwà ó fi wá sọ̀rọ̀ lẹ́yìn tèmi ti ń gbé ní UK o kò ń ṣe Muslim nìkan àti Christian wọ́n fún wọn ní visa láti wá sílùú yìí but Nigeria irú wa ògiri wa ni so we are not there yet but we pray that we will be there very soon. So I have 1 minute. I need to play the anthem so that kálí kagba ètò tálẹ̀ at least ẹ ṣáà lè sọ pé àṣẹ kankan is better than none àbí ẹ tó bá dẹ̀ fẹ́ gbogbo bí carnival ṣe lọ ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí ẹ lọ sórí ẹ gbádùn ẹ̀ tẹ́ bá lọ sórí Ọláyọmí Koiki Media TV yẹn you were able to enjoy it very well. So ẹn tó bá ní link yẹn tẹ́ bá lọ sórí Facebook mo ti post ẹ̀ tẹ́ bá lọ sórí Instagram gbogbo yín pátápátá mo ti post ẹ̀ síbẹ̀ tẹ́ bá lọ sórí community mi lórí YouTube Koiki Media mo ti post ẹ̀ kọ gbọ́wọ́lé link yẹn náà gbé lọ síbẹ̀ you can enjoy it and just àwọn míì 30 seconds èyí tó pọ̀ jù ń bẹ̀ bí i 8 minutes kan mo tẹ́ mọ̀ bí ẹ̀yìn ti lò tán mo sọ fún yín pé fídíò tó máa wà níbẹ̀ yẹn ó ní nǹkan tí mo fẹ́ fi ṣe after 1 year màá wá ṣàlàyé fún yín but ẹ̀yẹn ṣáà jẹ́ ká máa push ẹ̀ lọ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí ẹni tó bá tí mọ channel tá à ń sọ yẹn lórí status mi náà ẹ rí fóònù méjèèjì tí mo ní mo ti post ẹ̀ síbẹ̀ ẹ click lé lórí Indonesia and Turkey are nations of Islam yet very Turkey tẹ̀ tolerant gan Turkey tẹ̀ bá rà àwọn ọmọ wọn nínú summer ẹ tún máa béèrè pé ṣé Islamic country lélẹ̀ ṣá I'm not joking ìlú tèmi ti lọ dáadáa ni tẹ́ bá dé Turkey kọ́lọ́ ń jẹ́ kẹ́yìn náà lè dé bẹ́ẹ̀ ẹ máa tọ́ bá bẹ́ná sí sìgá báyìí ẹ máa béèrè pé ṣé Muslim làwọn ilé ṣá tọ́ bá bẹ́ná sí sìgá ẹ ká máa lọ́lé we have a lot of job to do back home Nigeria ò lè solve problem yẹn no kò lè solve ẹ lọ sí Turkey ẹ bá rà àwọn tẹ bá rà àwọn tó ya tattoo sára ẹ tún máa béèrè pé ṣé nílùú ìṣá very tolerant ṣé mọ̀ pé Turkey wà tolerant ju Iran lọ ní Turkey ọ̀fun olúkálukú láyé tó bá fẹ́ ṣe kò ṣe dandan ni pé kó lọ kírun wọ́n ń lo scarf wọ́n ń lo hijab àwọn tó ń lò wà wọ́n ń lò tó bá bá wọn pàdé lórí train àwọn ọmọ wọn beautiful níkàwọn pẹ̀lú ṣàpàtàrà táwa gbé dání tá à ń bára wa jà àwa tí yà ń jẹ ṣé inú ẹ̀kọ́ náà ló ń fún yín ní ráìsì tó nǹkankan inú ẹ̀kọ́ lọ jíyàn kan gbé nílọrin wọ́n jíyàn kan nílọrin mo sọ fún pé wọ́n jíyàn kan àríyàn kan jáde tó jẹ́ àwọn scholars kan ṣe dá wà lé lórí pé irú ilé ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ìjọba ẹ bá wa wo ilé ṣe ọ̀rí yẹn sọ ta ni Ọlọ́run lẹ́ ń gbé everybody go shop breakfast last orun yẹn la máa sùn ó dàárọ̀. Iṣẹ́ wà forílẹ̀-èdè kàgbéga ìgbàgbọ́ bá ti bẹ̀rù ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ ẹ jẹ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan ní kẹjẹ́ tẹ̀síwájú ọ̀pọ̀ ire. Ọmọ Odùduwà
bọ̀ sípò rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ yẹn tá bá ṣiṣẹ́ ó máa tàn, tá bá ṣiṣẹ́ á wà lójú kan, and I'm not joking. Mo kí ẹ comrade plan B. Only every ọdún is going down small in Nigeria. Shege is reducing everything. Oran yola máa sùn. Bí àṣà òṣà ńlá ní one love, one love, one love. Kọ́lọ́n kó jí wa sáyé o. Thank you so much. Mo kí gbogbo ẹ̀yin mothers wa, ẹ̀yin brothers wa, ẹ̀yin sisters wa, ẹ̀yin non-believers of Yoruba nation. Àbáyíjà o. Oran yola máa sùn. Koiki Media. Ó dàárọ̀. Bye for now. Good night, everybody. Dizzy, my brother. Muki Amile Nkansi àtàwọn family mi. Abdullahi Oranyola Masun. Ó dàárọ̀. Bye for now. Mr. Clement, Tunde Bakers, Kunle Bakers, and the rest of you. Ó dàárọ̀. Sister Gbemileke and the rest of you. Temi. Bye for now.